ẹ̀yin èèyàn ilé ẹ káàbọ̀ sí Mashola Gist TV gist tèmi bí a ṣe gbọ́ o wọ́n ní màmá wa Tẹjúmádé Fáládé Odòpẹ̀tù of Àkúrẹ́ wọ́n ní wọ́n sọ̀rọ̀ ìpè kí Queen Naomi kí wọ́n fi ọkàn balẹ̀ o ìpè kí wọ́n má jẹ́ kí èèyàn kan àbí àwọn èèyàn kankan mì wọ́n ìpè nítorí ọmọ ológun ni wọ́n gbọ́dọ̀ jagun ni ẹ̀yin èèyàn lé wọ́n ní kò sí nǹkan tí ó lè mì wọ́n nítorí pé Ọlọ́run wà lẹ́yìn wọn ẹ jẹ́ ká jọ wọ inú gist tèmi. Mashola Gist TV ń kí yín Mashola Gist TV ń kí yín adúpẹ́ àtọpẹ́dá Mashola Gist TV ń kí yín Mashola Gist TV ń kí yín ó ní ẹ ṣé o lọ́wọ́ sókè Mashola Gist TV ń kí yín ẹ̀yin olólùfẹ́ wa ẹ káàbọ̀ sí Mashola Gist TV ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́ orúkọ mi ni Mashola kò yí padà a máa ń sọ̀rọ̀ nípa celebrity gist royal gist politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà a ń sọ̀rọ̀ nípa celebrity gist royal gist politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa ẹ̀yin èèyàn lè tẹ́ bá ti subscribe ẹ tẹ notification bell kẹ́ ẹ subscribe so that a bá ti post any gist ẹ̀ máa rí à ń sọ Yorùbá lórí channel yìí nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa ẹ̀yin èèyàn lé à ń ṣe advert lọ́lọ́kùn òjọ̀kan lórí channel yìí ẹ kàn sí wa ní Mashola Gist TV Ọlọ́run Elédùmarè á bá mi gọ́wọ́ yín sókè o Ọlọ́run Elédùmarè á bá mi ran gbogbo yín lọ́wọ́ o òkè òkè ní ọlá yín á máa lọ o ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láíláí. ẹ̀yin èèyàn lé bí a ṣe gbọ́ o wọ́n ní màmá wa Tẹjúmádé Fáládé Odòpẹ̀tù of Àkúrẹ́ wọ́n ní wọ́n sọ̀rọ̀ o wọ́n ní wọ́n warn Queen Naomi o wọ́n ní wọ́n sọ fún Queen Naomi pé kí wọ́n má fi kábíyèsí sílẹ̀ o wípé nítorí pé àwọn ẹni bí yìí wọ́n fẹ́ tì wọ́n láti fi kábíyèsí sílẹ̀ yìí pé kán má ṣe mistake yẹn láti fi kábíyèsí sílẹ̀ yìí pé nǹkan tí àwọn èèyàn tó fi ń jealous tó fi ń lára Queen Naomi ní pé Queen Naomi wọ́n fẹ́ kábíyèsí ní iṣu lọ́kà wọ́n fẹ́ kábíyèsí fẹ́ wọn ní iṣu lọ́kà ni ìyẹn ni wọ́n ní she was legally married to kábíyèsí wọ́n ní yàtọ̀ sí yẹn wọ́n ní kábíyèsí nífẹ̀ẹ́ wọn wọ́n ní kí gbogbo nǹkan máa mìmìmì wọ́n ní Queen Naomi ṣe máa dúró ni o wọ́n ní nítorí pé Ọlọ́run Elédùmarè ló rán Queen Naomi wá sí inú ayé kábíyèsí ẹ̀yin èèyàn lé ẹ mọ̀ pé àwọn sí àyẹn náà ti sọ ọ̀rọ̀ yìí símílà ọ̀rọ̀ yìí wípé Ọlọ́run dìídì yan Queen Naomi fún kábíyèsí ni ṣe rí pé ẹlòmíì ló tún sọ yìí ṣe rí pé ọ̀rọ̀ yẹn ó ń jánà mọ́ra wọn lóòótọ́ alẹ́ ẹ̀jẹ̀ ni à ń torchlight sí nǹkan tá a gbọ́ ni ṣùgbọ́n nínú gbogbo alẹ́ ẹ̀jẹ̀ náà à ń rí àwọn òótọ́ tó ń jáde tó ń fìdí ẹ̀ múlẹ̀ nínú ẹ̀ ẹ̀yin èèyàn lé wọ́n ní màmá yìí ní kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ yípe ṣùgbọ́n kí Queen Naomi kan má bẹ̀rù yípe kí wọ́n dúró bí ọmọ ogun yípe kí wọ́n má fi kábíyèsí sílẹ̀ kán ja ogun yẹn yípe tán bá ti ja ogun táwọn àti kábíyèsí bá ti fọwọ́sowọ́pọ̀ wọ́n ní wọ́n máa ṣẹ́gun ni ṣẹ́mẹ́ pé a sì sọ gist yẹn náà ní àná lórí nǹkan tí wọ́n sọ lórí ọ̀rọ̀ kábíyèsí àti Queen Naomi wípé wọn ò gbọdọ̀ fira wọn sílẹ̀ wípé tí wọ́n bá ti jọ fight battle yẹn wípé àwọn méjèèjì pé wọ́n máa ṣẹ́gun àwọn ọ̀tá wọn bẹ́ẹ̀ náà ni ìyá wa Tẹjúmádé Fáládé yìí ń sọ wọ́n ní Odòpẹ̀tù of Àkúrẹ́ ni màmá wa yìí ń warn Queen Naomi pé kí wọ́n má fi kábíyèsí sílẹ̀ o sọ fún Queen Naomi tó ń warn Queen Naomi yípe kí wọ́n jọ̀ọ́ kí wọ́n má mikàn kí wọ́n má bẹ̀rù kán dẹ̀ má fi kábíyèsí sílẹ̀ wọ́n ní náà ni wọ́n ń fún Queen Naomi wọ́n ní lóòótọ́ gbogbo ọ̀rọ̀ yìí ó máa sú wọn bí a ṣe gbọ́ náà ni wọ́n ní bàbá wa sí àzìní kì í ṣe bátù Queen Naomi ni Queen Naomi ń jà wípé bátù kábíyèsí ni Queen Naomi ń jà ṣùgbọ́n wọ́n má mikàn
kọ́ má bẹ̀rù wípé Ọlọ́run á bá wọn ja ìjà yẹn bí a ṣe gbọ́ náà nìyẹn tí a ní ká mú wá fún yín. Wọ́n ní Ọlọ́run ló máa bá Queen Naomi ja ìjà yìí o, wọ́n ní kì í ṣe àwọn ni wọ́n máa jà. Ẹ̀yin ará ilé, a ní ká mú nǹkan tá a gbọ́ wá fún yín ni. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú bí mo ṣe sọ allegedly bá ṣe gbọ́ la ní ká fún yín. Gbogbo etí tó ń gbọ́ mi, mo dúpẹ́ lọ́wọ́ yín fún ìfọwọ́sowọ́pọ̀ yín lórí channel mi. Mo dúpẹ́ fún ìfẹ́ tẹ́ ẹ ní sí mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún ìfẹ́ tẹ́ ẹ ní sí channel yìí. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń comment, tẹ́ ń like, tẹ́ ń subscribe. God Almighty will bless you. Lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbàlagbà nítorí pé ẹ nífẹ̀ẹ́ mi. Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà. Please share this video, like and subscribe. Ẹ jọ̀ọ́ ẹ bá mi fún fídíò yìí ní thumbs up o. Ó ṣe pàtàkì fún channel wa o. Like and subscribe. God bless you all.